شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان فمن شهد منكم الشهر فليصم ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر يريد الله بكم اليسر ولا يريد بكم العسر ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين والصلاة والسلام على خير خلق الله محمد مصطفى وعلى آله وصحابته أجمعين وتابعين وتابعيهم بإحسان يوم ما بعد. أكون فهم الله الحمد لله أدبني يا كسي الحمد لله أكبر أبو يقولون الحمد لله الحمد لله رب العالمين أنا بلون تصفاني إني أبلون بالله إذا تبص إذا بقى لا داك يا سلا داك يا بقى الله ما جوان لا دنا. آمين. أزكين قابو سيدي دوني دوا على يه أتي بس على لقاني كريم. إن بيتي أو أنا نبى أنا وني با إذا بس بلي بابوا. أجبي أكو ti ariko ni islam ati riri aye omo ede niyan lori n ta n pe ni idagbasoke ta n beere fun a ti wa so fun ayi pe won lẹni to ba fẹ ni idagbasoke ko naa kẹkọọ itan awọn ti won ti siwaju lọ ti a ti ni idagbasoke lọ yoo le ran lọwọ lati le kọ awọn ẹkọ yi tí ó wàá fele múlò nígbà bá kọtán ọ̀rọ̀ àwọn àfáà tí a wá ń tú lọ níbi dáa tó dé náà níbi dáa sọ yí pé gbogbo olùkọ́ kan tó máa ń dàgbàsókè ó bẹ̀rẹ̀ níbi kílù yẹn lẹ tó gbé tí bá ń wòlú yẹn yóò rò wípé àbí rere ò lè ṣẹlẹ̀ ń bẹ̀ mọ́ wọn bẹ tẹsiwaju láti bẹ yẹn pé. wà á máa hádà lùkàyàl fàkọ̀dì àdàfánà tààrí ìfò àná sọ́bùrọ̀ wà sábàtì. wọn ní irú ní dáhùn sọ yìí kí ọ dàrú mọ́ yàn lọ́wọ́ náà pé ní imagination kò nǹkan yóò rọrùn wọn ní ṣùgbọ́n ká máa sọ kọ́lọ́ ń wú ànábì sọ wọn ní ìtàn ọmọnìyàn ìtàn ọmọnìyàn tá a bá gbé e láti bá ọmọ yẹn ti bẹ̀rẹ̀ tẹ́ ẹ dùn ní ó fi hàn wáyé pé pé ìdàgbàsókè ní tó lè ṣẹlẹ̀ ni ṣùgbọ́n tí ọba ṣẹlẹ̀ ó ní àwọn ọmọjẹmu wọn lákòókò asọ́bùrù sùúrù wà fẹ́rẹ́t ó ti lọ à ń fẹ́ yí padà lóòótọ́ ṣùgbọ́n sùúrù tọ́jú àwa mùsùlùmí wọn gbọ́dọ̀ nìkan ní sunna tó tẹ̀dá rojò sunna tó tẹ̀dá rojò ó ní ìlànà ká máa sìn kan díẹ̀ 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 inú sunness ni inú ìlànà ànábì ni ká máa kanjú bọ́kì nǹkan náà lè tó ká máa kanjú níjọ́ tí àwọn mùsùlùmí kọ̀ọ̀kọ́ ilé yìí nígbà tí ilẹ̀ lè mọ́ wọn nílùú mọ́kà ni wọn bá ń yan àwọn kan wọn ní kí kàbáàbù náà ara tì kó ṣáájú àwọn lọ sọdọ ànábì
yipadala yipada na la nabi muwa ti ile aye fi fun mo won gba de odo anabi woni lo gisi olohun ala ta tansiruna inta wa be fun ni pe ala ta tansiruna abe ki ta tansiruna abe ko se yi pe ko ba ni be olohun fana se be wa gore ota inira ipo afẹ yi pada kia kia anabi mo sallam won lo si sun to gbori le aso e bayi lo ba dide pu o ti man tan wi o ni kile ti ri te man te gbe dani ni yi pada olorun ba le ke ola fe pale kufuru ati shirik mo ai gbagbo sọlọrun ati se bo sọlọrun olorun fe pale re ba latara yin e wa pe yoro wo lowo kino ti sele awon kan be nte gbe da na na gbe da ni siwaju yin ile fun mo de bi pe awon ota won wo mu won loro bayi laye won si ma gbe le won le ta gbe obe la gbe si laye won a lo mu ayun je ma fi re igi won gbe le ni atari won si ma la lole won a mu ina won a fi si lara yo si ma joka lara to nti be won a yi pada enkaju estajilo enkaju ese ti mo mu wa asiko kan bo ayansuranna allah hadha al-amr tolo ba le ke oloje ki esi bori gbogbo esin ti fọkan ba le ade ki eyan o rin ayo lati sona sona lo si hadramot eri lati yemen ti brasil ki o ni si beru kan lori ese ti gbogbo oro enkaju amuhasibtum antadkhulul jannata olona be en rope le wali janna ni walamma yatikum mathalul ladina khalaw min qablikum to pe to wa sele tan to siwaju yin eyan be ko sele si yin e fe ni raka ro pali janna worowo yi pada o se worowo masatuhumul ba'sa wa dharra olan la gba oni o gba won mu alibasa ipoju arija irimu o mu won wa dharra ati nira wa zulzilu olon la mbi won bayi ami won bayi tele o to lo nje ni olon to nbe nu islam abo simbe hatta yaqula ar-rasulu wal ladina amanu ma'ahu mata nasrullah titi anabi ta ranse je muhammad adaje agbolon ba gbo pere kan fi ebe lodo olon pe iro olon olorun wa se mata nasrullah ni bo la nasi olon wa nbo iya ipo won ti pasumo ya mata nasrullah ya siri oko re won ti pa una mata ti dojori koko are den bere yen kori o ti suma yam sasukum qaruhu o tumbe allah ni asiko umar bin abdul aziz rahimahullah ni jo ti o bo sori ipo gbara bayi omo to binu le pe kabi ma re se pataki ma re o da mu lori egbe to ku bi o se siku e ni gbogbo oru gbogbo osan ni mo wa yan tan sibo o wa re o fe sun o me ba lo ba orunbo ti gba se orunbo o man to gba
se abo sisi so ti da e ton pada fun o mo po ti wa lori po bayi oro re lo wa won ti transfer si non account e ti jogun an ti agba le won an ti agba le bayi boju umar se da how uru salon Rambe, we don't sell them. Gbogbo nte ba nfe elagun lele kana ha to ba ngona ye mo fe gbogbo la dara hamasa e na won kati le won kan ti ku babe ni omo mi omo dada ni si pele pele esin anabi sallallahu alaihi wasallam esin eko ni Olorun ba to da wa to da le aye to da mi to da gbogbo nkan nigba ofe ko ti fun awon eyan akoko le kan na o ko die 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 n to de le ta ba gbe fun ale kan na e kan na wo da gbe le pe ah si se ma iru o ba da re e ko la fe ko me asabiru sunnatu tadarru suru kase suru ki pada ta fe ko sele yi o bi suru ko baje le kan na ko le da le kan na pada ko ponu elekeji wa fabat ibu ban in ta ba pe ni principle bi an lo ri ka du oti eyin ijoba e mo n te fe se ke ka ya bayi fabat inu ta si lara Buhari ta fi dibu fun na niyan oni principle ebe ko ni beni ninu to le mu ipada rere de na niyan eyin na te wa ba fe se joba e ko si lara re leyin na wal hikma wal hikma ka fi ogbon ku ka se kini ka fi ogbon ta ba fe se na hikma gbodo wa nbe wisdom is a governor to ti mu nkan yo o ti gba pe ko je ma ti wi ma se en to ti mu nkan se ogbo wo lo nbe nbe ma ogbo lo ti da lo kale tele lo pe je o ba se je o ba gbogbo ohun ku mu le jina si ogba gbogbo ko kan lo ni ba se pe kale bakana wal anat ati pele pele gbogbo nkan ta nso yi lo tele yi pada wasalat bi hadhihi nahadati ad-da'ifati an-nash'a al-qalilati al-wasa'il ila darwatin ma yarju al-qa'imuna biha min tawfiqin wa najain woni awon yi pada ti anso yi nigbati pelu ki eni o fe mu yi pada yi wa kole tabi ki pada yi le nibe ko se pe awon kan ta fe lo fun ipada yi awon mi sa fe lo kere sugbon ta ba ti mu awon kan to suwaju e dani as-sabru wath-thabat wal-ahnat wal-anat wal-hikma wal-anat ta ti mu awon kan ye dani won ni awon ta ba mu ipada yi dani ta ba nse lo ta ye ta gbo pelu kunge atodo Olorun ati ikese jari won la pada ri pe ipada re o pada de na ومن ذا الذي كان يصدق أن الجزيرة العربية وهي تلك الصحراء الجافة المجدبة تنبت النور والعرفان وتسيطر بنفوذ أبنائها الروحي والسياسي على أعظم دول العالم أري وني تالو تيني بلو دودو كان بتودي pe erukuso le labawa arabian peninsula wi pe wa le ni bo se ri ki anabi to de latara ibaje ti nbe nbe
sí mọ́lẹ̀ ọlọ́run ká ìgbésẹ̀ ayé bọ́bọ́ pa gbogbo ìbúlẹ́sẹ̀ ló wá di pé ilẹ̀ tá a tó ń sọ ilẹ̀ okó ni pápá tí ò súnbọ̀ kẹ́ tí ń hùn bẹ́ẹ̀ nígbà tí ọlọ́run bá àlékẹ́ ọlábẹ́ sọ di àyíká rere ànú ìmọ́lẹ̀ ni tí í ṣe àrùkọ́ni kẹ́rì ìmọ́lẹ̀ ni tí í ṣe islam ìmọ́lẹ̀ ni tí í ṣe àná muhammad sallallahu alaihi wasallam ọlọ́run bá tanná ẹ̀ bẹ́ẹ̀ wọlé rifan àti ká dá nǹkan mọ̀ àwọn tó yẹ pé ń jọ́nà lọ́kùnmí yìí aláìmọ̀kan ni wọ́n wọ́n wá di ulama kọ́ọ̀dà wọ́n di àfa onímọ̀ wọ́n tún di aṣíwájú ẹ̀rí jẹ́ nǹkan tó ráyé wọ́n ń tọ́jú yìí pé agbára àwọn aráàlú àwọn ọmọ ìlú ń jọ́nà lọ́hùn agbára àdàgbàsókè ẹ̀mí wọn àti agbára òṣèlú wọn ó wá di agbára tó tóbi jù lórí ilé ayé látara ìdàgbàsókè wọn níta ló lè gbà pé bẹ́ẹ̀ ni ó rí ara ṣe tánà gbèsè nù ọ̀nà wúlọ́ níbo ló ti ṣiṣẹ́ masalasi masalasi lọ́dọ̀ tí wọ́n ń bí àádọ́fin kún pé sọ́ọ̀sì tá a bá ń fẹ́ ìyípadà rere lùi mo sọ́nà láìpẹ́ a ò gbọ́dọ̀ má ka ilé ẹ̀sìn kún ipa tí ilé ẹ̀sìn kò kéré agaga masalasi torí pé kàmákàn ní masjid wasilatu silatu al-ard bisama torí pé masalasi òun náà ni a ṣe pọ sánmà tilẹ̀ ìbẹ̀lá tí ń kọ́nẹ́kì ọlọ́run ẹ̀rí torí pé jọ́nà lọ́hùn nígbà anábìdé látara ìlò masalasi dáadáa àwọn èèyàn tó pé ìjà náà máa ń bára wọn jà bọ́ọ̀bọ́ pa bọ́ọ̀bọ́ bùlẹ́sẹ̀ òun ni a máa ń bára wọn jà wọ́n wá di umma samawiyya lamuyarbulaha tarun bashari mafiila wọ́n di ìjọ tó ní ìbátan pẹ̀lú sánmà tí ìtàn ọmọnìyàn ò ríru wọn rí tó ní tí kí ló dé bẹ́ẹ̀ yànnáà síyáàgàtà lùmọ́sídìlẹ̀ aládọ́wìwáyì torí pé ọlọ́run ọba àlékẹ́ ọlá ó fi revolution tí ń sọ̀kalẹ̀ náà ló fi rọ wọn ló fi pa wọn láró síbí kò tá a wọ ọlọ́run nípa láró ọlọ́run àhásánú mi náà wọ síbí kò rán ta níbi dá nípa láró bí ọlọ́run òun náà láta ń jọ́sìn fún pákọ́rà 136 wọ́n ní wà fi hádà yukhariju kata ibali mumini wà fọ́jọ́ sọ̀rọ̀ látara àdélé masalasi ni anabi muhammad sọlọ́lọ́ lójú wa pọ́n síta tó produce àwọn mọ̀lẹ́gbàgbé èèyàn àwọn ẹni rẹ lórí ilé ayé táàtì rẹ ni èso ṣe déédé wọn kí wọn tó dé kò sírú wọn ìgbọ́n lọ tán ààrẹ tó ṣe déédé wọn àjọ lókun àpèjúwe amusali abibakir sidik ọmọdé bùnú fatah fún ọdún bùnú àǹfààní alí bùnú àbítọ́lì sáàdù bùnú àbíwákọ́ọ̀tù zaidu bùnú àwọn zubé bùnú àwọn tọ́lá bùnú ọbẹ̀dìlá fún bùnú wàlí abúrámà bùnú àwọ̀ alimẹ̀dádùn aswad alimẹ̀dádùn amur ẹ̀rí wà bí ubeda amur bùnú jara bẹ́ẹ̀ lọ lẹ́yìn náà masalasi náà tún produce àwọn afa amusali abdulabun abbas abdulabun mas'ud abi hanifa malik bin anas muhammad shafi amadu hanbali bukhari muslim
مسلسل أماليك يا نبينا صلى الله عليه وسلم أنا لوان بسيبو أواريك لوري تسنو تلقى جاي أبو بيدا ولا مامور تروه تبا في قوة تلقى جاي زيد بن ثابت ولا كوي تبا في قوة تلقى جاي ولا بن ضربا أفعلنا يا لو كل سجوا لا كقول لله موسى بن عمير إلى المدينة معاذ بن جبل إلى يمن ene wo bi ana bi sisi sallallahu alaihi amo jan ba lise ni e ijoba tin ben tai na an te ba fe yen sipo e ri pe yen gidi ni won mo kaju e mo ida basoke olorun ko ba ni jesu هذا القرآن يوحدنا لطريق الخير يوجهنا الله تعالى أنزله ورسول الله معلمنا ورسول الله معلمنا هذا القرآن يوحدنا لطريق الخير يوجهنا الله تعالى أنزله ورسول الله معلمنا ورسول الله معلمنا